aye ki e soro mi gbogbo ojogun aye omu ya malu no ma fun malu mu omo eyan lo ye pa ma fe yan mu aye wa fun mo ran ko sago lo nje o fun mode won mo pa je gege no fi sara o fun mode e je ran ko lo ndi wa ran ko ije re to pe yan fi wo ran ko gbogbo ka wa ngreti se ri laki gbogbo wa wa ta omo ya malu no ma fun malu mu omo eyan lo ye pa ma fe yan mu aye wa fun mo ran ko sago lo nje o fun mode won mo pa je gege no fi sara o fun mode ije ran ko lo ndi wa ran ko ije re to pe yan fi wo ran ko ṣùgbọ́n ẹ wá mọ̀ pé lẹ́yìn àdàbà ẹyin oníwà tútù yẹn àtẹ̀yẹlé ẹyẹ tó mọ rírí èèyàn tí bonni lè jẹ kó yẹ ibi ìṣòro bá dé ìwà bíi wèrè ló pọ̀ lọ́wọ́ àwọn ẹranko káfọ́ lórí láṣọ yábẹ́ lọ́wọ́ ọ̀bọ ètèkété láburú ejò lónìí yẹn tó bá láàánú jù tó lọ mọ́mọ ẹkùn kékeré tó fi sábẹ́ tó ló fẹ́ tó dàgbà tó bá dògidùn àpá dapánijẹ ìdí ẹ̀rí tó fi lọ́fẹ̀ẹ́ kù wá wọn ló jẹ́ sọ pé kékeré ẹ̀kún ẹ̀kún ní í ṣe.